èní o. Ọlọ́run mi jẹ́gẹ́dẹ́ o. Ẹ̀páyà àtàndá kí n gbọ́ o. Ọlọ́run mi jẹ́gẹ́dẹ́ o. Àríkẹ́gbéra nílẹ̀ kò dìde o. Princess Ọlọ́run mi jẹ́gẹ́dẹ́ aya àtàndá. Ọlọ́dún ló mọdún ẹ lọ́dún o. Ojúmọ́ re ló mú ẹ lò ní olóríire ọmọ. Ọdọọdún ní sápóruwé, ọdọọdún ní pèrè gúnso, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ. Ìwọ ti ṣọdún èyí, oníṣèmí nínú bànújẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ọba. Ikú mú èrè jábọ́ nímú arúgbó bọ̀rọ̀. Ikú onípa ẹni rèwerèwe wọ́n mi lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àríkẹ́ aya àtàndá. Ọlọ́run mi jẹ́gẹ́dẹ́ wàá máa bẹ. Ìrun abẹ báyìí ní kúkú ń bẹ̀ rí. Wàá máa bẹ. Ìran àtẹ́lẹsẹ̀ wàá máa bẹ náwó. Wàá máa bẹ. Ìran ọ̀bẹ báyìí ní kúkú ń bẹ̀ ṣu. Kò sí bó o ṣe lè pẹ́ láyé tó. Aya àtàndá. Ó ní báwọn fojú mọ sàré ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹrù tàbí àmọ́ èrè túwò. Wọn ò ní gbé ká ẹ mọ́lé. Wọn ò ní gbé ká ẹ mọ́ ẹ lóde. Lọ́lá Elédùmarè ọba. Ikú ò ní pa ẹni rèwerèwe mọ́ wa lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ni ní wọ́n koríki bàbá títí ẹ. Tí n bá ń jọ láhùn mi jẹ́gẹ́dẹ́. Aya àtàndá lọ́wọ́. Gbogbo ọmọ ẹgbẹ́ alárọ̀. Tí bá ń bẹ níbẹ̀ kó má ṣàfihàn kẹ́ ẹ wá máa náwó Àríkẹ́. Ẹ̀yin ọmọ làlá ọmọ àtẹ̀gbẹ́sùn. Tẹ́ ẹ bá ń bẹ níbẹ̀ ẹ má ṣàfihàn ẹ wá máa náwó Àríkẹ́ olóríire ọmọ. Ṣé mọ̀ pé mi àjẹun kó akọ́yàwó lómi ọbẹ̀ ẹsẹ̀? Ẹ mọ̀ pé mi ni mo móríkì ìdílé bàbá ẹ̀yìn gangan ni. Ẹ̀yin lọmọ ibú owó, ọmọ àsùnkórùn ó là, ọmọ bórùn ó palà. Ibú owó kan ní jí, ọmọ alówó lódù bí ìyèrè. Ẹ̀yin lọmọ mo bẹ́kùn gbélé, mi ò gbọ́dọ̀ pé yánrin lórúkọ o. Àríkẹ́ o, àṣeyánrin ní yéèkùn. Ẹ̀kún ọmọ ọ̀run, ọmọ àbí ìkòkò kan lẹ̀kẹ̀ falẹ̀. Bí wọn ò bá rí gún nínú ilé yìí, wọn ò gbọ́dọ̀ ṣẹbọ. Bí wọn ò rákàlà, wọn ò gbọ́dọ̀ ṣòro. Igi jẹ́gẹ́dẹ́ ọmọ alówó lódù bí ìyèrè. Ẹgbẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́. Ọmọ amúyàsí tàbí àgàdà. Akéwùgbẹ̀rú aṣàdúrà àgọ̀rẹ́. Ọmọ ilẹ̀kùn àjíkàndí tó dì. Bí ò jẹ́ni tó wá yá, àjẹ́ni tó wá san. Aya wọn nílàlá ọmọ àtẹ̀gbẹ́sùn. Ọmọ ajá má jẹ̀bi ẹni. Ẹgbẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́. Kìíní kan bẹ lẹ́pẹ́ ó dùn joyin lọ nínú ilé yín. Ẹlẹ́bálẹ̀ ń bẹ lẹ́pẹ́ ó dùn joyin lọ. Ọjọ́ mo dẹ́pẹ́ lé ẹlẹ́bálẹ̀ wọn fi ṣe mí lálejò. Mo wá fi kìíní kan mo fi ṣe wọ́n ní kúṣọ. Ṣàwọ́ mi wọ́n gan ọmọ onígbò ìyálùmọ́. Kìkì omi kìkì ọ̀kàṣà. Èèyàn tó bá báyìí dé ṣàwọn wọ́n gan. Ṣùkùṣùkù ẹja ni wọ́n fún wọn jẹ. Èèyàn tí ò bá báyìí dé ṣàwọn wọ́n gan. Egungun ẹja ni wọ́n ń gbélé wọn lọ́wọ́. Ẹgbẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́. Ẹ̀pẹ́ ló lẹja, ẹ̀pẹ́ ló lomi. Ẹni ẹ bá rí ẹbí, ẹ̀pẹ́ ló ní Kùránì ìhòjàre. Princess Ọláwùmí jẹ́gẹ́dẹ́ aya àtàndá. Àríkẹ́ ìwọ ti ṣọdún èyí o. Ẹni ṣèbí nínú bànújẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ọba. Tẹ́ ẹ bá ń gbọ́ kíkí, mo lẹ́mi Ọlátúnjí Àmùdá ní àjẹundekú. Akọ́yàwó lómi ọbẹ̀ ẹsẹ̀ ni mò ń kí yín fún ọjọ́ bí ẹ̀yin. Happy birthday to you, may your days be long. Ìbọ̀dún ọjọ́ kan ni mo rí yín lọ́dún yìí. Màá tún rí yín lọ́dún tó ń bọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó dá mi o.